In the beginning, God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was on the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. Then God said, "Let there be light." And there was light. Jesus, pelo mim,
mi mo gwekele mo mo pe mo ri igba latori owanu okan mi mo ti se leri lati si odupin inu bi satani pe o pada po pelu wa ala pupo lati jabe kule supo mo kun fun oko pelu oluwa mi mo so fun satani pe pada le mi mo ti se leri lati si odupin Jesu pelu mi oni mo gbekele mo mo pe mo ri igbala toro wanu okan mi mo ti se leri lati si odupin igbagbo igba ni mo kiki pepe Ora ye mo ibaje tabi fu ofofu woni mo jalariwo chugwa ibuko yi lomo mi kaleluya kara ye le mo pe mo ti se leri lati si odope Jesu pelu mi oni mo gbekele mo mo pe mo ri igbala tori owanu okan mi mo ti se leri lati si odupin. Father, once more, we thank you for every opportunity you have been given to us to hear new words from you. Accept our thanks and praises in Jesus' name. Baba wa tin be lorun adupe fun gbogbo anfani ti e ma fun wa lati gbo oro tutun lenu yin e gba ope ati yin wa loruko Jesu. And we thank you because your words are powerful, the instrumental to our living right with you, and we thank you because you have not allowed us to miss them. Once more, thank you, Father, in Jesus' name. Adupe tori pe oro yin ni agbara o si ran wa lowo lati gbe igbe aye to to ni waju yin e o si faye gba wa lati padanu okokan ninu awon oro won yi e gba ope ati yin wa loruko Jesu. You, there is a way to pray and to receive answers to our prayer is through reading your words and understanding and bringing it to you in prayer. Ti abari ona lati ba eyan Olorun lati ni oye eyan Olorun oni lati ka ore eyan Olorun ka si ni oye re ki a si mo wa si waju eyan Olorun ninu adura. And we thank you from time to time because these words are not hidden from anybody. A si dupe lowo yin sori pe lati igba de igba oro yi ko farasin fun enikeni. And the word of God is power. Ati wi pe oro Olorun agbara ni. And the words of God are goodness in our ways through life. Ati wi pe oro yin o ran wa lowo o si dara lojo na wa si iye ani pekun. And that was why, Father, you told Joshua, let these words continue to lead you. Don't let it off. Let it continue to lead you. And when you do that, nobody will stand in your way to disturb you. Eredi ni te fi wi fun Joshua wi pe ki o je ki oro yi tesiwaju lati ma dari re ko ma si se fi oro na sile ati pe nigba ti oro na ba n dari re ko si enikeni ti yo le duro ni waju re. May we never miss your word in our lives in any time from day to day, every day, throughout the whole year, in the name of Jesus. Amen. Amen.
Your words are steps to achieving greatness in life. Oro yin o wa lati mo wa de ipo giga ninu aye. Thank you for these words. Adupe fun oro yi. May your name be praised and glorified. Ki e di gbigbega ti ayin logo. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agba adura. We still have an opportunity again to hear from God. Asi ni anfani lekan si lati gbo lodo Olorun. And the title of what we are going to speak about is, do you need a heavenly attention? Akori ise ranse ti a o si gbe yewo lakoko yi ohun ni wi pe nje o nilo idahun si atoke wa bi. You will get a divine attention. O ri idahun atoke wa gba from everlasting God or ageless God. Lowo Olorun ayeraye tabi Olorun arugbo ojo. We are reading from Isaiah chapter 40, verse 8. Anka lati we Isaiah ori ogoji ese ikejo. Isaiah 40, verse 8. Isaiah ori ogoji ese ikejo. Bible says the grass withereth, the flower fadeth, but the word of our God shall stand forever. Bibeli wi pe koriko nro itan nre sugbon oro Olorun wa yo duro lai lai. In Hebrews chapter 12 verse 2. Ninu we Eberu ori kejila ese ikeji. Hebrews 12 2. Eberu ori kejila ese ikeji. Looking listen to what it says. Gbo ohun to wi. Looking it unto Jesus, the author and finisher of our faith, who for the joy that was set before him endured the cross, despising the shame, and he sat down at the right hand of the throne of God. Ki a ma wo Jesu olupinlese ati alase pe igbagbo wa eni nitori ayo ti a gbe ka iwaju re ti o farada agbelebo laika itiju si ti o si joko le owo otun ite Olorun. In Joshua chapter 1 verse 5, ni Joshua ori kini ese ikarun, there shall not any man be able to stand before thee all the days of thy life. As I was with Moses, so I will be with thee. I will not fail thee nor forsake thee. Ki yo si okunrin kan ti yo le duro ni waju re le ojo aye re gbogbo gege bi mo ti wa pelu Moses be le mi o si wa pelu re emi ki yo fi o sile. In Luke 19 verse 5. Luke ori kokandini ogun ese ikarun. Luke 19 5. Luke ori kokandini ogun ese ikarun. And when Jesus came to the place, he looked up and saw him and said unto him, Zacchaeus, make haste, come down, for today I must abide at thy house. Nigbati Jesu si de ibe. O gbe oju soke o si ri o si wi fun pe Sakeu yara ki o si sokale nitori emi ko le sa iwo ni ile re loni. Everybody will have rather looked into the scriptures. Not all of them sought the attention of God. Ti abawo awon bi ti ati wo ninu bibeli loloko ojoko a o ri pe gbogbo awon wonyi ni won gboju soke si Olorun. As at now in the whole world is in trouble. Lakoko ta wa yi ninu aye a o ri pe gbogbo aye lo wa ninu wahala. Trouble of one problem or the other. Wahala isoro kan tabi omiran. Especially a problem of economic devastation. Papa julo wahala oro aje to dori kodo. As a result of coronavirus, nitori arun aseku pa ni corona and its problems, ati awon wahala re, nobody expected it, but God revealed this even before it came. Ko seni ti o fokan si eleyi sugbon Olorun fiyan ko tile to yoju. And God said there will be mass death all over the world. Olorun si so wi pe iku opolopo yo wa ni gbogbo agbaye. It came. O wa. It came. O wa si mose. But if
we had sought the attention of God there, perhaps it wouldn't have been as it is now. Ṣugbọn to ba je pe ati wa oju Olorun saju akoko yi boya ki ba ma ti po to bo se po yi. But we now see that sins have multiplied in the world and God wanted human beings to check up, to know where they are going. Ṣugbọn ta ba ri a ri pe opo ese o po si ninu aye Olorun si fe ki kaluku sunraki lati mo ibi ti kaluku nlo. So as a result of economic desperation, this had thrown even the inhabitants of these countries into various problems. Nitori oro aje to dori kodo o ti wa da opolopo awon olugbe orilede yi sinu wahala. Problems of employment, wahala airise. Problems of loss of jobs, wahala pipadanu ise. Poverty, oshi. Criminality, iwa ibaje. Stealing, ole jija. And all sorts of sins that we can really think about. Ati oniruru awon ise ta le ronu nipa re. It is not so in Nigeria. Eleyi ko ari be lorilede Nigeria bi. If we are to mention exactly what things that are happening in Nigeria, is going to be a bizarre in our lives. Ti aba bere si ni menuba awon ti o nsele lorilede yi, a o ri wipe o je ohun ti o lewu papa ninu aye wa. Let me ask you. Je kin wa bi o lere. Do you not need a heavenly attention? O ko wa nilo idahun si atoke wa bi. I tell you. Mo wi fun o. You will get a divine attention and backing from everlasting God. O ri idahun si atoke wa ati atileyin atoke gba lowo Olorun aye ra. If there's any time in the world that anybody needs the attention of God, it is this time. Ti a ba ri akoko ti enikeni nilo idahun si Olorun, akoko ta wa ye ni. Nobody can receive any help from any head of state or any person as of today, because the devil has taken its chair and is sitting down to crack down as many as possible. Ko si enikeni to le ri idahun gba tabi iranwo gba lowo enikeni yala lowo are orilede tabi lowo enikeni lakoko ta waye, tori pe satani o ti gbe aga o si ti joko ti aye. As I have said, there is no person that does not need the attention of heaven. Bi mo ti so saju ko si enikeni ti ko nilo a idahun si atoke wa. Poor or rich, Oloro tabi otoshi, the sick and sinners, alaisan ati elese, whoever you are, enikeni yo, whatever position you are, ipo kipo to le wa, you listening to me, you need the heavenly attention to get solutions to your problems. Ewo to teti si mi o nilo idahun si atoke wa lati ri ona abayo si awon isoro re. When we look at the example of Zacchaeus, ti abawo apere Zacchaeus, it teaches us to remain faithful to God irrespective of the amount of wealth one has at his or her disposal. O nko wa ki a je olooto si Olorun lai fipi bi a ti je oloro to tabi awon isura to le wa ni ikawo wa. Zacchaeus was a tax collector. Zacchaeus ni o je agbowo ode. But he got more money from people in a dubious way. Ṣugbọn o ri opolopo owo gba lowo opolopo awon eniyan lona ti ko to. He was so rich. O loro lopo lopo. He collected more than required. O gba ju bi ati bere lo. We describe that the righteous rich will use what they have to expand the kingdom of God. Aw ṣakiyesi wi pe awon ti won je oloro ti won je olododo won ma nlo ohun ti won ni lati mu ki ijoba orun ko gboro si. And this is exactly what we see in the life of Zacchaeus. Ohun ta si ri niyi ninu aye Zacchaeus. Let's quickly go into the scriptures to see exactly what we discover about Zacchaeus. E je ki a sare lo sinu bibeli ki a sare wo ohun ti a ṣakiyesi nipa Zacchaeus. In Luke chapter 19, ni Luke ori 19:20,
we're reading from verses 1 to 10. An kai se ikini si ikewa. Luke 19, 1 to 10. Luke ori kokandini ogun ese ikini si ikewa. Verse 1 says, and Jesus entered and passed through Jericho. Ese ikini wikwe, Jesus si wo Jericho lo, osin kojala arinre. And behold, there was a man named Zacchaeus, which was the chief among the publicans, and he was rich. Sikiyesi, okunrin kan wa ti a npe ni Sakeu. O si je olori agbowo ode kan, o si je oloro. And he sought to see Jesus, who he was, and could not for the press because he was little of stature. O si fe lati ri eni ti Jesu ise, ko si le ri nitori opo eniyan ati nitori ti o nse eniyan kokoro. And verse 4 says, and he ran before and climbed up into his camel tree to see him, for he was to pass that way. Ese ikerin wi pe o si sore si waju ogun origi si kamore kan ki o ba le ri nitori ti yo koja ni lo ni ha ibe. Verse 5 says, and when Jesus came to the place, he looked up and saw him and said unto him, Zacchaeus, make haste and come down, for today I must abide at the house. Ese ikarun wi pe nigba ti Jesus si de ibe o gbe oju soke o si ri o si wi fun pe Sakeu yara ki o si so kale nitori emi ko le sa iwo ni ile re loni. Are you a rich man? Wa je oloro bi? Do you seek after Jesus? Nje o n wa Jesu bi? Or you seek after material things of life? Tabi awon aye yi lo n wa kiri? Sakeu had nowhere to stay. Sakeu ni ko ni bi lati duro si. Because of many people, the crowd was so much rally following Jesus. Nitori opolopo awon eniyan ti won popolopo ti won tele Jesu. And what did he do? Ki lohun to si se? He climbed into his camel tree. He was not so tall. Ogun origi si kamore lo nitori pe o je eniyan kokoro. He didn't tell anybody. Ko wi fun enikeni. Jesus was not there by the time he climbed. Jesu ko si nibe nigba to ogun igi. But by the time Jesus got to that climb tree. Sugbon nigba ti Jesu de igi si kamore yi, he waited. O duro. He looked up. O goju soke. I am saying to somebody today. Mo wi fun enikan loni. Who is in problem? Ti o wa ninu wahala. Who is rich but a regrettable man because there is no happiness in his or her life or in his life. So je oloro sugbon ti ko si ayo ninu aye re. God will look up at you today in the name of Jesus. Olorun yo wo loni loruko Jesus. He will look at you today and tell you enough is enough of your sinful powers. Yo gboju yo wo loni yo si so fun wi pe o to ge lori awon agbara ton yo aye re lenu. And what happened in verse 6? Kilo to sele ni ese ikefa. And he made haste and came down and received him joyfully. That was Zacchaeus. He came down, Jesus received him joyfully. You shall be received joyfully in the name of Jesus. O si yara, o sokale, o si fi ayogba, Zacchaeus ni yi, o sokale, Jesus si fi ayogba, loni, Jesus yo fa ayogba o. Verse 7 says, and when they saw it, they all murmured. Why? Because the name was a tax collector, was a sinner, and he was able to do anything he wants to do because, oh, he will get more money than necessary from people. So, and when they saw it, they all murmured, saying, that he was going to be guest with a man that is a sinner. Nibati, won siri, gbogbo won kun, kini rede ti won se kun, tori pe won pe Sakeu, o je elese, o je agbowo ode, o si mo bi a ti ma fi ogbon, alumoko ri gboro ri gbowo lowo awon eniyan. Nigba ti won si ri won kun wi pe o lo ewo lodo okunrin ti se elese. He takes money from people and uses it for his own way. O ma ngbawo lowo awon eniyan yo si lo fun ara re. He embezzles. O nkowo je. He steals. O njale owo. He was involved in so many atrocities of money. Opolopo awon iwa ibaje nipa ti owo ni Sakeu ma wa nibe. Yet Jesus stood by him. Jesu si wa duro ti. I'm asking you, what is your problem? Mo wa nbio kini wahala re. What are the sins you commit? Kini awon ise to nda. God knows it. Olorun mo won. Whether you confess it or not. Yala o je what abi be ko. That sin will lead you to hell immediately you die, or it will continue to give you problems unless you allow Jesus
to know. Ese yi yo mu olo tara sorun apadi nigba to ba ku tabi ki o tesi waju lati ma ti o sinu wahala ayafi to ba sa to Olorun lo. And Zacchaeus stood and said unto the Lord, behold Lord, the half of my goods I give to the poor, and if I have taken anything from any man by false accusation, I restore him fourfold. Ese ikejo sake o si dide o si wi fun Oluwa pe wo Oluwa abo yin ni mi ni mo fi fun talaka bi mo ba si fi eke gba ohun kan lowo enikeni mo san pada ni ilopo merin. Oh, are you hiding your sins from Jesus? O wa fi ese re pamo kuro waju Jesu bi. You don't need to do that. O ko nilo lati se be. Before you say it out, Jesus has known. Ki o ti le to so, Jesu ti mo. And your spirit man will be telling you, you are a thief. Eni emi re yo si ma wi fun o wi pe o le yo. You are a fornicator. Wi pe alagbere ni o. You are a liar. Wi pe oporo ni o. You cannot be trusted. Wi pe a o le gbekele o. Oh, you are in a very high position. Wi pe o wa ni ipo to ga. In the government. Ni ipe ijoba. Oh, you have been stealing God, government money. Wi pe o tin ji owo ijoba. And you have been using it on your own way. O si tin lo fun ara re. You have purchased so very many airplanes. Opolopo awon kan lo ti ra. And so many other things. Ati opolopo awon kan miran. Mind you, this will not follow you to heaven. Je kin wi fun o. Eleyi ki yo gbe o lo sorun o, ki yo tele o lo si orun. This will not take you to heaven. Eleyi ko le gbe o lo si orun. The best thing for you is to allow Jesus to come to your life. Ohun to dara ju fun o ni wipe ki o faye gba Jesu lati wole sinu aye re. The attention of God. O nilo idabojutu Olorun. And Jesus said unto him, verse 9, this day is salvation come to this house, for so much as he also is a son of Abraham. Ese ikesan Jesus si wi fun pe loni ni gbalawo eleyi ni won bi ohun pelu ti je omo Abraham. Because he decided to confess his sins. Nitori pe o yan lati jewa awon ese re. He did not hide his sins from the Lord Jesus. Ko fi ese re pamo fun Jesu Oluwa. As many as come unto him, oh, and confess their sins, he will forgive. Ijeju awon ti won ba to wa ti won si jewo awon ise won yo dariji won. We are all born sinners. Gbogbo wa la bi ni elese. And the wages of sin is death. Iku si ni ere ise. But Jesus has died for us on the cross of Calvary. Sugbon Jesu ti ku fun wa lori igi agbelebu. And on the cross he says it is finished. Lori igi agbelebu lo si so wi pe o pari. I have completed the job as you have given me to do for the people of the world. I want everybody to get to heaven. Wi pe mo ti pari ise to fi fun mi ati wi pe o n fe ki gbogbo eniyan ko di orun. Are you ready to receive the attention of Jesus? O wa setan lati gba idahun si Jesu bi. Verse 10. Ese ikewa. For the Son of Man is come to seek and to save that which was lost. Nitori omo eniyan de lati wa awon ti o nu kiri ati lati gba won la. My brother, my sister. Arakunrin ati arabinrin mi. Who are you? Taniyo. Are you a prophet of God? O wa je woli Olorun bi. Are you a priest of God? O wa je alufa Olorun bi. Oh, are you, whatever you are in the church of God and you are not doing the will of God, you need the attention of God. Ohun ko to ba le je ninu ijo Olorun sugbon to se ife Olorun o nilo abojutu Olorun. And you, whatever position you are holding in the government, are you a governor? Are you a member of National Assembly? Whatever you are, I am telling you today, whether you like it or not, vanity upon vanity. Oh, without Christ, you and every property you have, all is vanity. Sanio ninu ijoba o wa je gomina bi tabi o je omo ile igbimo asofin ohunkohun to le je ipokipo to le wa ohunkohun to le kojo mo wi fun wi pe gbogbo awon to nkojo won ni asan lori asan ni gbogbo won. When we look at the life of Cornelius. Si abawo igbe aye Cornelius. Oh, Cornelius was very generous. Cornelius o je ni to lawo si. Oh, he gave money for God's work. O ma n fi owo sile fun ise Olorun. Even as a centurion, he was a soldier. Botile je wipe o je balogun. He was very devoted. O je olufokansin. He was not born again. Sugbon ko di atun bi. He was not born again. Sugbon ko di atun bi. But our God in heaven has a plan.
ṣùgbọ́n Ọlọ́run wa ní ọ̀run ó ní ìpinnu. And God knew Cornelius needed a heavenly attention. Ọlọ́run sì mọ̀ wípé Cornelius ó nílò àbójútó àtòkè wá. Therefore, he showed him a vision to send to Peter. Nítorí náà, ó fi ìran hàn láti ránṣẹ́ sí Pétérù. We discovered that he was saved and filled with the Holy Spirit at the time Peter came. Àwa ṣàkíyèsí wípé ó di ẹni ìgbàlà, ó kún fún ẹ̀mí mímọ́ nígbà tí Pétérù dé. Also, we are going to read Acts chapter 10. Bákan náà, ó ka iṣẹ́ àwọn apostle orí kẹwàá. First of all, we are going to read verses 1 to 10. Lákọ̀ọ́kọ́, a ó ka ẹsẹ̀ ìkíní sí kẹwàá. Acts chapter 10. Iṣẹ́ àwọn apostle orí kẹwàá. Verse 1 says, there was a certain man in Caesarea called Cornelius, a centurion, a soldier with the band called the Italian band. Ẹsẹ̀ ìkíní wípé ọkùnrin kan sì wà ní Caesarea tí à ń pè ní Cornelius balógun ọ̀run ti ẹgbẹ́ ọmọ ogun tí à ń pè ní ti Italy. Verse 2 says, a devout, can you hear that? A devout man. Are you a soldier? What is your position in the military? Are you devoted to God? Or you are interested in killing and killing and killing and killing? One day you will die, you will meet your end. Ẹsẹ̀ ìkejì wípé olùfọkànsìn, ṣe a lè rí i? Bó tilẹ̀ jẹ́ wípé ó jẹ́ ọmọ ogun, síbẹ̀ ó jẹ́ olùfọkànsìn, ìwọ náà bákan náà, ó wà ní ó wá jẹ́ ọmọ ogun, ipò wo ló wà? Láwùjọ àwọn ọmọ ogun, ǹjẹ́ ó jẹ́ olùfọkànsìn? Tàbí ohun tó kàn ṣenú dídùn sí ni pé kò ṣáà máa pa ènìyàn, kó máa pa ènìyàn, lọ́jọ́ kan ó kú, ó sì bára rẹ lọ́rùn àpáàdì. Verse 2 says, a devout man and one that feared God with all his house, which gave much alms to the people and prayed to God always. Ẹsẹ̀ ìkejì wípé olùfọkànsìn àti ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tilétilé rẹ̀ gbogbo, ẹni tí ó ń ṣe ìtọrẹ àánú púpọ̀ fún àwọn ènìyàn tí ó sì ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Then you will say Cornelius was a Christian. He wasn't a Christian. Ó wá lè sọ wípé Cornelius ó jẹ́ Kristẹni ṣùgbọ́n kì í ṣe Kristẹni. He was just somebody who worships God. Ó tilẹ̀ jẹ́ olùfọkànsìn lásán ni. And he saw in a vision evidently about the ninth hour of the day and an angel of God coming into him and saying unto him, Cornelius. Níwọ̀n wákàtí kẹsàn-án ọjọ́, ó rí nínú ìran kedere áńgẹ́lì Ọlọ́run kan wọlé tọ̀ wá, ó sì wí fún un pé Cornelius. And when he looked on him, he was afraid and said, what is it, Lord? And he said unto him, thy prayers and thy alms, listen to that, thy prayers and thy alms are come up for a memorial before God. Everything that had been done was not acceptable or was not accepted by God. Just a memory that he has done this. Ẹsẹ̀ ìkẹrin, nígbà tí ó sì ti tẹjú mọ́ tí ẹ̀rú sì bá, ó ní kí ni Olúwa? Ó sì wí fún un pé àdúrà rẹ àti ọrẹ rẹ ti gòkè lọ iwájú Ọlọ́run fún ìrántí. A lè rí ohun gbogbo tó ń ṣe kò ohun gbogbo tó ṣe kò ṣe ìtẹ́wọ́gbà, ṣùgbọ́n a mú wọn wá sí ìrántí ni. And now send men to Joppa and call for one Simon whose surname is Peter. Ẹsẹ̀ ìkarùn-ún sì rán ènìyàn nísinsìnyí lọ sí Joppa kí wọ́n sì pe Simoni wá, ẹni tí àpèlé rẹ̀ ń jẹ́ Pétérù. He lodged with one Simon a tanner whose house is by the seaside. He shall tell thee what thou oughtest to do. Ó sì wọ̀ sí ilé ẹnìkan Simoni aláwọ̀ tí ilé rẹ̀ wà létí òkun, òun yóò sọ fún ọ bí ìwọ ó ti ṣe. If God did not forget Cornelius, God has not forgotten you. T'Ọlọ́run ò bá gbàgbé Cornelius, Ọlọ́run ò gbàgbé rẹ. As I go on in this message, I will tell you what to do. Bí a ti ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, wọ́n ò wí fún ọ ohun tó o ṣe. I am your Peter of these last days. Mo jẹ́ Pétérù rẹ ti ìgbà ìkẹyìn yìí. And verse 7 says. Ẹsẹ̀ ìkeje wípé. And when the angel which spake unto Cornelius was departed, he called two of his household servants and a devout soldier of them that waited on him continually. Nígbà tí áńgẹ́lì náà tí ó bá Cornelius sọ̀rọ̀ sì fi sílẹ̀ lọ, ó pe méjì nínú àwọn ìránṣẹ́ ilé rẹ̀ àti ọmọ ogun olùfọkànsìn kan nínú àwọn tí máa ń dúró tì í nígbà gbogbo. Amasé says, and when he had declared all these things unto them,
he sent them to Joppa. Ese ikejo nigba ti o si ti royin ohun gbogbo fun won o ran won lo si Joppa. And verse 9 says, on the morrow, as they went on their journey and drew nigh unto the city, Peter went up upon the housetop to pray about the 6 hours. Ese ikesan ni jo keji bi won tin lo le ona ajo won si ni ona ajo won ti won si sunmo ilu na Peteru gun oke ile lo igbadura ni won wakati kefa ojo. Verse 10 says, and he became very hungry and would have eaten, but while they made ready, he fell into a trance. Ebi si pa gidigidi oyin ba si jeun sugbon nigba ti won pese o bo si ojuran. Now I'm going to read verse 19. Auka ese ikokandeni ogun. While Peter thought on the vision, the Spirit said unto him, behold, 3 men seek thee. Bi Peteru si tin ronu iran na emi wi fun pe wo awon okunrin meta nwa o. Verse 42. Ese ikeji le ni ogoji. And he commanded us to preach unto the people, having got to Cornelius' house, and to testify that it is he which was ordained of God to be the judge of quick and dead. That is Jesus Christ. O si pase fun wa lati wasun fun awon eniyan eleyi ni le Cornelio ati lati jeri pe only ati ti owo Olorun yan se idajo aye ohun oku eleyi so nipa Jesus Christ. 43. Ese iketa le ni ogoji. To him give all the prophets witness that through his name whosoever believeth in him shall receive forgiveness and remission of sins. O ni gbogbo awon woli jeri si pe nipa oruko re le enikeni ti o ba gba gbo yo ri imukuru ese gba. 44. Ikerin le ni ogoji. While Peter yet spake these words, the Holy Ghost fell on all them which had the word. Bi Peteru si tin soro won yi le enu emi mimo bale gbogbo awon ti o gbo oro na. Verse 45. And they of the circumcision which believed were astonished, as many as came with Peter, because that even on the Gentile also was poured out the gift of the Holy Ghost. Ese ikarundini adota enu si ya awon onigbagbo ti ikola iye awon ti o ba Peteru wa nitori ti atun egbon emi mimo sori awon kifiri pelu. And verse 46 says, for they heard them speak with tongues and magnifying God. Then answered Peter. Ese ikerindini adota nitori won gbo won fo ni ruru ede won si yin Olorun logo nigba na ni Peteru dan wi pe, can any man forbid water that they should not be baptized, which have received the Holy Ghost as well as we? Enikan a le sofin omi ki a ma baptisi awon wonyi ti won gba emi mimo bi awa. I am saying that by the time Cornelius and his household heard about the preaching that Jesus came and sent these people to preach the word, they all became saved and were filled with the power of the Holy Spirit, and they were baptized. Nigba ti Cornelius to gbo ise iranse nipa Jesu Kristi ati awon ara ile re gbogbo won pata won di eni igbala won si gba agbara emi mimo. Oh, do you always present yourself in the church from time to time? Nje o man fi ara re han ninu ijo Olorun ni igba de igba bi? And you take the Holy Communion? Ti o si man gba ounje ale Oluwa? And you don't even care about your sinful nature? To ti le bikita nipa awon igbe aye ese re. You embezzle money in any area? O n kowo je ni gbogbo ona. You enter and have adultery and so on with other men's wives? Tabi o ma ni iba sepo pelu awon aya elomiran? But you give a lot of money, you even build churches for the God of heaven. Si o si man gbe owo sile ninu ijo tabi pe o tile man ko ijo fun ijo Olorun papa. I am telling you everything except for the sins you are committing, whatever you do, everything you have been doing which is good in the eyes of man is just a memorial before God. You have not been saved, because if you are saved, you will not go with another man's wife. Sugbon mo so fun o wi pe ohun gbogbo to nse won yi to dara loju awon eniyan o kan se
ni ranti ni waju Olorun ni sugbon ko se itewogba tori wipe o sin da ese pelu aya elomiran. If you do all these things without changing, without looking up to Jesus, without seeking God's attention, you will go to hell. To ba se gbogbo awon kan wonyi lai wa Jesu ko gboju soke si Olorun o ti le lo sorun apadi ni. This Sunday go to church and go and confess your sins. O san ki o lo lati lo jewa awon ise re. Oh, you need God's attention. O nilo abojutu Olorun. You need to be saved. O ni lati di eni igbala. You need to seek the pardon of God. O ni lati wo Jesu Christi. And be filled with the power of the Holy Spirit. Ki o si kun fun agbara emi mimo. And be baptized. Ki o kun fun agbara emi mimo. When you look at go and read the Mark chapter 16 verse 15 downward, you will see exactly what I'm saying there. Then it is there, and then your name will be written in the book of life. Anything different from this, you are just a worshipper. Ti o ba wo ise awon apostle ori kerindini ogun ese kerindini ogun sisale to ba ka sisale si o ri awon ti mo nso nigba to ba se awon kan won yi a o ko ruko re sinu iwe iye sugbon lai se be o kan sin lasan ni. Are you in a high position in government? O wa ni ipo giga ni ijoba bi. In the church of God? Tabi ninu ijo Olorun. Yet you are involved in corruption. Sibe o si lowo ninu iwa ibaje. Fraud. On jale. Embezzlement. On kowoje. You are like Zacchaeus. Oda biti Zacchaeus. Who went into all this and and confessed his sin and was saved. Eni ti o lowo ninu gbogbo awon kan wonyi sugbon leyin o reyin to je wa awon ise re to si. You are like Cornelius. Oda bi Cornelius. And you need to give your life completely to God without any reservation. You need to be saved. O si ni lati fi aye re fun Olorun, o gbodo di eni igbala. You need heavenly attention. O nilo itoni atoke wa. For without salvation, you will go to hell. Nitori pe lai si igbala, o lo si orun apadi. Whoever is not saved, eni keni ti ko ba di eni igbala, and in problems, ti o si wa ninu wahala, needs heavenly attention. Ni won nilo idahun atoke wa. You can be sure. Only thou, Lord, you, that all awaited promises for solution to your problem shall be solved and fulfilled. We pay bobo awon ileri to tin reti fun a ona ba yo si awon isoro re ni a o yanju ti a o si mo wa si mo se. When you give your totality to God. Nigbati o ba fi gbogbo aye re ohun gbogbo to je to fi fun Olorun. Colossians 1:27. Kolose ori kini ese iketa din ni Colossians 1:27. Kolose ori kini ese iketa din ni ogbon. To whom God will make known what is the riches of the glory of this ministry among the Gentiles, which is Christ in you, in me, the hope of glory. Awon eni ti Olorun fe lati fi oro ohun ijile yi laarin awon keferiyan fun tin se Kristi ninu yin. Christi ninu mi ireti ogo. Oh, will you accept that Jesus today? Oh, po san ko gba Jesu yi loni. I say congratulations. Mo so wi pe mo ki oku orile. You will receive divine backing. O gba atileyin atoke wa. This is supernatural support. Eleyi je atileyin agbara. That you receive from Almighty God. Ti o gba lowo Olorun alaye. Without divine backing, lai si atileyin atoke wa, hardly can anyone succeed in life. Agbara kaka ni enikeni fi le se aseyori ninu aye. Why? Kini eredi? Because demonic activities are in place in the world. Nitori pe awon ise demoni lo wa kaakiri ninu aye. In Revelation chapter 12 verse 12, ninu iwe ifihan ori kejila ese ikejila, Revelation 12:12 says, iwe ifihan ori kejila ese ikejila, therefore rejoice ye heavens and ye that dwell in them. Woe to the inhabitants of the earth and of the sea, for the devil is come down unto you having a great wrath, because he knew that he had but a short time. Nitori na e ma yo eyin orun eyin orun ati eyin tin gbe inu won egbe ni fun aye ati fun okun. Nitori esu sokale to yin wa ni ibinu la nitori o mo pe igba kukuru sale oni. Do you know everybody has his own problem in this world? Ijejemo wi pe kaluku lo ni isoro re ninu aye yi. Jesus only that can solve the problem. Jesus ni kan soso lo le yanju awon isoro won. Are you sick?
o wa nshai san bi. Are you demonized? O wa ni emi esu an pon loju bi. Tell me what is your problem. Nitori na kini isoro re. Oh, God is able to solve it. Olorun le fopin si. Joshua was assured of divine backing. Joshua ni o ni idaniloju ati leyin atoke wa. And God spoke to him. Olorun si ba soro. Let's hear what God says. E je ka gbo ohun ti Olorun wi. Joshua chapter 1 verse 5. Ni Joshua oriki ni ese ikarun. Joshua 1:5. Joshua oriki ni ese ikarun. There shall not any man be able to stand before thee all the days of thy life. As I was with Moses, so I will be with thee. I will not fail thee, nor forsake thee. This is the elements of God. He will never allow you to be prostrated in this world. Ki yo si okunrin kan ti yo le duro ni waju re li ojo aye re gbogbo gege bi mo ti wa pelu Mose be le mi o wa pelu re emi ki yo fi o sile be le mi ki yo ko sile eleyi je asebori Olorun ko si ni faye gba ni keni lati yo lenu ninu aye. David in facing divine backing on facing Goliath saw him through. Dafidi niriri atileyin atoke wa gba o doju ko Goliath o si se aseyori. Oh, the Goliaths of your life in this life shall be trampled down. Gbogbo Goliath aye re ninu aye yi la o bisubu. 1 Samuel 17 verse 46. Samuel kini ori keta din ni ogun ese ikerin din ni adota. This day will the Lord deliver thee into my hand. Oh, the Lord will deliver your enemies to your hand in Jesus' name. And I will smite them and take thy head from thee, and will give the carcasses of the host of the Philistines this day unto the fowl of the air and to the wild beasts of the earth, that all the earth may know that there is a God in Israel. Loni yili oluwa yo fi iwole mi lowo Olorun yo fi gbogbo awon ota re le olowo loruko Jesu emi o pa o. Emi o si ge ori re kuro le ara re. Emi o si fi oku Filistini fun eye oju orun loni yi ati fun eranko igbe. Gbogbo aye yo si mo pe Olu Olorun wa fun Israel. Oh, the trust that David had in God made him to be able to overcome Goliath. Igbekele ti David ni ninu Olorun ran lowo lati bori Goliath. You need to enjoy divine backing. O nilo lati ma je adun ati leyin atoke wa. Particularly in your life. Papa julo ninu aye re. You need to be broken and live in obedience to the word of God. Oni lati je ni ti o ri ara re sile ki o si ma gbe igbe aye igboran ni waju Olorun. Hear what John says in John 15:16. Gbo ohun ti Jesu wi ninu John ori 15:16 ese ikerindinlogun. Jesus says. Jesu wi pe, you have not chosen me, but I have chosen you and ordained you that you should go and bring forth fruit, and that your fruit should remain, that whatsoever ye shall ask of the Father in my name, he may give it you. Ese ikerindinlogun ki se eyin li o yan mi sugbon emi li o yan yin mo si fi yin sipo ki eyin ki o le lo ki esi so eso ati ki eso yin le duro ki ohun ko ti e ba bere lowo baba li oruko mi ki o le fi fun yin. Jesus chose you to win souls. Jesus yan ho lati jere okan to his kingdom. Si joba re. And he promised to back you up. O si seleri lati ti o leyin. By providing what you request for. Nipa pipese ohun ti o bere fun. There is something about this our God. Ohun kan wa wa nipa ti Olorun wa. Everlasting God unlike anybody else. Olorun alagbara ti ko dabi ti elomiran. That grows old. Ti o ma n dagba. With age. Pelu ojo ori. But this our Father, he is the same yesterday, today and forever. Sugbon baba wa yi okan na ni lana loni ati titi aye. He dwells in eternity. O n gbe ni aye raye. And the Bible says in Hebrew 13, we are not going to read it, that Jesus the same yesterday, today and forever. Bibeli si so ninu webe rori ketala ese ikejo wi pe Jesu okan na ni lana loni ati titi aye. This God does not change. Olorun yi ki yi pada. He doesn't sleep. Ko ki sun. He knows everything about you. O mo gbogbo nipa re. The record of your life is in his hand.
hand. Akosile aye re o wa ni owo re. Everything about your life. Ohun gbogbo nipa aye re. In Isaiah 49. Ninu iwe Isaiah ori kokan dini. Verses 15 and 16 says. Our daughter. Can a woman forget her sucking child? That she should not have compassion on the son of her womb? Oh, yea. They may forget, yet why not forget thee? Iwe Isaiah ori kokan dini our daughter. Ese ikanun dini okun. Obinrin ale gbagbe omo omu re bi ti ki yo fi se iyonu si omo inu re looto won le gbagbe sugbon emi ki yo gbagbe re. Verse 16 says ese ikerin din ni ogun wi pe behold I have graven thee upon the palms of my hands, thy words are continually before me. Kiyesi emi ti kon si atelewo mi awon odi re nbe niwaju mi nigba gbogbo. Thy words anything about you. Odi re ohun gbogbo nipa re. Anything about you. Ohun ko nipa re. Those who do in secret and open. Awon to nse nikoko ati ni gbangba. Everything you have said and you are saying. Ohun gbogbo to ti so to si so. God says they are all before me. Olorun so wi pe gbogbo won wa ni iwaju. There's no hiding place. Ko si ibi sapamo si. And let us see the record of John. E je ki a wa wo akosile Johanu. About this our God in John 8:58. Ninu we Johanu ori kejo ese ikejidi ni ogota. Jesus said unto them, verily, verily, I say unto you, before Abraham was, aya. Jesus si wi fun won pe looto looto ni mo wi fun yin ki Abraham to wa emi ti wa. So we can see from here. Nitori na a le ri lati yi. This almighty God. Wi pe Olorun alagbara yi. Will ever be in existence. Yo ma wa laye ni igba gbogbo. After everyone in the world is dead or gone. Leyin ti gbogbo eniyan ninu aye ba ti ku tabi ti won ti lo. In Psalm 102. Ninu ori Dafidi orin kejile ni ogorun. Verses 25 to 27. Ese ikarun din ni ogbon si keta din ni ogbon. It states and tells us Psalm 102 25 says, of old had thou laid the foundation of the earth, and the heavens are the work of thy hands. Orin Dafidi ori kejile ni ogorun ese ikarun din ni ogbon lati igba ti jo ni won ti fi ipinle aye sole orun si ni ise owo re. And verse 26 says, ese ikerin din ni ogbon wi pe, those things you have created, though they shall perish, but thou shalt endure. Yea, all of them shall wax old like a garment, as a vessel shall thou change them, and they shall be changed. Wi pe awon gogo ti won ti da won yen o, won o segbe, sugbon iwo o duro ni tuto, gogo won ni yo di ogbo bi aso, bi ewo ni wo paro won, won o si paro. And verse 27 say, but thou art the same, and the year shall have no end. Ese iketa din ni ogbon sugbon bakan na ni iwo odun re ko si li opin. You are listening to me. Ohun te ti si mi. How old are you? Omodun mi lo ni o. How old are you? Omodun mi lo ni o. At when it is 2120. Nigbati o ba fi ma di okan le loko le egbe wa odun. 2120. Okan le loko egbe wa 100 years from now. Ah, ogorun odun sibi ta wa yi. Will you still be alive? Se o si wa laye sibe si. Will you still be alive? Se o si wa laye sibe bi. Prepare to meet your God. Mura sile lati pade Olorun re. Do you know? Injo je mo wi pe all his promises concerning you and me. Gbogbo awon ileri re fun iwo ati emi. Is ye an amen. O je be ni ati ami. As we are going to the end of this message. Bi a tin lo si opin ise ranse yi. God has made a promise to you. Olorun ti se awon ileri fun o. Just hold on to it. Iwo sha di awon ileri na. You will bring it to pass. Yo mu wa si mu se. Even when you don't get anybody to help you. Nigba to ba ti le ni enikeni lati ran lowo. Those you have trusted may disappoint you. Awon to gbekele le ja okule. Not this almighty God. Sugbon ki se Olorun alagbara yi. I am telling you. Mo wi fun o wi pe the almighty God is available. Olorun alagbara o wa larowo to. Every 24 hours. Ni gbogbo wakati 24. To be spoken to in prayers. Lati ma ba soro ninu adura. He will put you first. Yo mu o saju. Oh, what is your problem? Kini wahala re. Set your love upon God. Gbe ife re le Olorun. The almighty. Alagbara. Today. Loni, he will answer you. Yo da Olorun.
He will answer you. Jio da Olorun. Psalm 50 verse 15 says. Oni Dafidi ori adota ese ikarun ni ni ogun wipe. Listen to him. Do 30 so to wi. Psalm 50 verse 15. Oni Dafidi ori adota ese ikarun ni ni ogun. When you now trust me. Nigba to ba wa gbekele. God says, "And call upon me in the day of trouble. I will deliver thee. And thou shalt glorify me." Olorun wi pe ki o si kepe mi ni ojo iponju emi o gba o iwo o si ma yin mi logo. Are you fed up with life? Are you fed up with life? O aye ati sun obi. Are you sick? O an sha isan bi. Are you disappointed? A ja okule bi. I am saying today the Almighty God is there for you. Mo so fun Oloni wi pe Olorun alagbara o wa nibe fun o. And finally, lakotan, see his promise. Wo ileri re. In Psalm 191 14 to 16. Ninu orin Dafidi ori kokan le ni adorun ese ikerinla si kerindini ogun. Because he has set his love upon me, therefore will I deliver him. You can hear God says he will deliver you. I will set him on high because he had known my name. Nitori ti o fe ife re si mi nitori na li emi o se gba sogbo Olorun so pun o gba o emi o gbe eleke nitori ti o mo oruko mi. And verse 15 says, ese ikarun di ni ogun wi pe he shall call upon me and I will answer him. I will be with him in trouble. I will deliver him and honor him. Ohun o pe oruko mi emi o si da lohun emi o pelu re ninu iponju emi o gba emi o si bu ola fun. And the last verse, verse 16 says, ese long life will I satisfy him and show him my salvation. Ese ikerindini ogun ti o gbeyin emi gigun le emi o fi te lorun emi o si fi igbala mi han. It is the mercy and the favor of God and salvation that will keep on keeping you in this world, even in problems. Anu ati ori of ati ori ofe Olorun ni yo tesiwaju lati ma pa omo. My hearers, olugbo mi, confess your sins. Jewo awon ese re. Repent. Ronukiwada. And worship in a Bible believing church. Ki o si ma josin ninu awon ile ijosin ti o gbagbo ninu Bibeli. And hope in God. Ki o si ni ireti ninu Olorun. And be saved. Ki o si di eni igbala. Let us pray. E je ki a lo gba adura. Let us pray. E je ki a lo gba adura. Lord, show me mercy. Oluwa, fi anu han mi. And purge off my sins. Ki o si we gbogbo awon ise mimo. And make me fit for heaven in Jesus' name. Ki o si mu mi ye fun orun ni oruko Jesu. Lord, Oluwa, you know my physical and spiritual situation. O mo ipo ti mo wa nipa ti emi ati nipa ti ara. Show me your grace. Fi ori ofe re han mi. Move upon my battles. Rin lori awon ogun mi. And dry up their roots in Jesus name. Ki o si gbe gbogbo gbogbo won ni oruko Jesu. The ageless father. Papa arugbo ojo. Give answers to my prayers. Fee down for awon adura mi. Remove every hindrance of sin to my prayers as you forgive me in Jesus name. Mu gbogbo awon idilowo ese mu gbogbo awon idilowo ti ese kuro ninu adura mi bi o tin dariji mi loruko Jesu. Lord, Oluwa, by your grace, nipa ori ofe re, put an end to my battles in Jesus name. Fi opin si gbogbo awon yo wahala awon ogun mi loruko Jesu. Lord, by your grace, Oluwa, nipa ori ofe re, put an end to my battles in Jesus name. Fi opin si gbogbo awon ogun mi loruko Jesu. Every achievement attacker, gbogbo awon to ma ndojuko aseyori of my life, ninu aye mi, be attacked. E ma gba idojuko. Be frustrated. E ma gba idojuko. Oh, by the power of the Holy Spirit in Jesus name. Nipa gbara emi mimo loruko Jesu. Let us pray. E je ki a gbadura. Father, we thank you for this message. Baba, adupe fun ise ranse yi.
It shows the love you have for us. O fiyan ife teni fun wa. You are an ageless God. E je Olorun arugbo ojo. Who knows the problems of individuals? Si o mo wahala eni kokan. The world as at now is full of problems. Aye lapapo bayi o kun fun wahala. Deliver us from our problems in Jesus name. E gba wa lowo awon isoro wa ni oruko Jesu. Draw us nearer to you in the name of Jesus. E fa wa sumo let salvation go round to every individual, rich or poor, in the name of Jesus. Jeki gbala lo kakiri si gbogbo eniyan si Oloro ati si talaka ni oruko Jesu. Let the names of these people be written in the book of life in the name of Jesus. Jeki ako oruko awon eniyan wonyi sinu iwe iye loruko Jesu. Oh, it's very temporary to live in this world. But everlastingly we will live with you in heaven. Ṣugbọn lai lai la o wa pẹlu yin ni orun. The devil is already in the world with us. Satani o wa ninu aye pẹlu wa. He doesn't want anybody to get to heaven. Ko fe ki enikeni di orun. But Jesus says. Ṣugbọn Jesu wi pe. It is finished. O pari. I have completed the work of salvation. Mo ti pari ise igbala. I have completed the work of salvation. Mo ti pari ise igbala. Any power. Agbara kagbara. Knocking down people. Ti o gba awon eniyan mole. Making them not to repent of their sins today. Ti ko je ki awon eniyan jewo awon ise won lo. Father, I am praying that you remove in their lives in the name of Jesus. Baba mo gbadura wi pe o mu kuro ninu aye won loruko Jesu. Save the president of Nigeria, Buhari. Wo are gba okan re orilede Nigeria Buhari la. Oh, and all his assistants. Ati gbogbo awon alabasisepo re. All those people in the National Assembly and the House of Assemblies in each state, save their souls in the name of Jesus. Gbogbo awon to wa ni ile igbimo asofin lorilede yi e gba okan won la ni oruko Jesu. Every local government chairman. Every local government chairman. Gbogbo awon alaga ijoba ibile. Oh, and all these governors that fight and fight and fight for position and fight to win, at last to go to hell. Save their souls in the name of Jesus. Ati gbogbo awon gomina ti won ja fita fita ti won du ipo, e gba okan won la loruko Jesu. Speak to them and let them pay the money of all government officials, all retirees, and every other thing. Oh, that belongs to them in the name of Jesus. Epa okan won soro ki won ba le san owo awon osise ijoba awon osise feyinti ni oruko Jesu. May they never go to hell because of this problem. Won o ni lo sorun apadi nitori wahala yi. Say baba children. Egba okan won mo wa la. Say baba husbands. Egba okan won oko wa la. Say baba wives. Egba okan wa okan wa ya. Say baba church members. Egba okan won in the world as a whole. Ati gbogbo orilede lapapo. Let the dance of salvation continue and the drum of salvation continue. Oh, to complete the drum of salvation, let it continue and so save the lives of thousands of people in Jesus name. Je ki ilu igbala ko ma lu ki o si bere si ni gba okan opolopo awon eniyan la loruko Jesu. Thank you Father. Adupe baba. The ageless God. Lekan si ebuko fun wa. The ageless God. Lekan si ebuko fun wa. We pray Father that oh you substantiate your love and give us the grace to trust you forever in Jesus name we pray. Mo gbadura bi pe e ran wa lowo e o si fun wa ni ore ofe lati ma tesi waju ninu ife yin ni oruko Jesu ni agbadura. Jesus name we pray. Ni oruko Jesu ni agba adura. Amen. Amen.